Sábàdà ní ẹnì fún Modakeke ló ti wá. Sábàdà ní ẹnì fún Modakeke ló ti wá. Happy birthday to you. Happy birthday to you, Ezekiel. Happy birthday, happy birthday. Happy birthday to you. May the good Lord bless you. May the good Lord bless you. May the good Lord, may the good Lord, may the good Lord bless you. Ẹ̀bá mi pè é kórí ẹ̀kọ́ lẹ́wọ̀. Ezekiel, ó sọdún èyí ó ṣe tèmi nínú owó, nínú ọlá, nínú àìkú balẹ̀ ọ̀rọ̀ wa ní kánjúkú. Ikú wa nípa ẹni rèwerèwe orí ẹ̀ wá ní burú lágbára Ọlọ́run ọba. Àṣàsí òkí múyọ̀ ọkọ̀ máa dùn o. Èpò sì ní mòyìn kòkòrò láíláí. Ilé ayé ẹ̀ wá ní kòrò bó ti wù kó rí. Ilé ọmọ Modakeke o, ọmọ Modakeke o, ọmọ ojú olórí bẹ́bẹ́ ní lákú sí. Ọmọ Adákẹ́jà bí èṣù. Àṣeyí sàmọ́dún ọdún ayọ̀, ọdún ayọ̀, ọdún ayọ̀, ọdún ayọ̀ ló sì mọ̀ sí ayọ̀ mi dé. Orí ẹ̀ ò wá ní burú o. Ohun gbogbo tó o bá ti dáwọ́lé máa yọrí sí rere ní ikú wa nípa ẹni rèwerèwe. Wọ́n sọmọ fáwọn òbí ẹ̀ kalẹ̀. Àsọdún mọ́dún o. Ezekiel máa ń gbà tó rọ́dọọdún ní sápẹ̀rúwẹ́ ọdọọdún wa máa ń wá. Ọdọọdún la máa ń rọ̀mọ̀ bí lórí àtẹ̀bọ́dún tuntun bá ti dé. Pèrègùn àmàwọ̀ tuntun wálé ayé. Onítẹ̀lẹ̀ níbi tó ti gbé lójú. Lágbọ̀rọ̀ lọ́wọ́n ọba oníkúkú òjijì. Àṣàsí oníran ẹ orí ẹ̀ wá ní burú lágbọ̀rọ̀ lọ́wọ́n ọba. Orí jẹ́ ọgbọ́n bí olúkọ́ ti ń bọ̀. Kí o pẹ́ bí pẹ́pẹ́ ti ń pẹ́. Orí jẹ́ ọ̀la bí láṣẹ ìgbàlálà. Lágbọ̀rọ̀ Ọlọ́run ọba orí ẹ̀